ọ̀kadà tó ń fa tírélà nílùú Istanbul. Adéọlá Mabọ́lájí máa ní bàbá Solomon owó ọwọ́ ẹ ò ní tàn. Ìjọba PFC ọkí ló ń gbé ibẹ̀ náà ló wà o. Adéọlá Abọ́lájí owó ọwọ́ ẹ ò ní tàn. Happy birthday to you, congratulations. Adéọlá ọmọ Bọ́lájí small but mighty o. Happy birthday to you, congratulations. Many happy returns of the day, amen. Many happy returns of the day, amen. Oh, happy birthday to you, congratulations. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé, ìgbọ́dún ọdún kan sàmì o. Ó ní pé ìsàsímọ̀ o, ìjọba PFC náà nù o. Olólùfẹ́ mi látàyà lálùmọ́lẹ̀ kó tó dàlúlà kó tó dàlúyọ́. Adéọlá ọmọ Bọ́lájí Istanbul ló ń gbé Tọ́kì ló máa wà o. Wákéré àjò délé o. Aṣíwájú alárògùn kí ẹ. Èmi ní Kẹ́hìndé o arábìdé yan gan. Lórúkọ gbogbo ọ̀gá olọ̀gá ńlá Golden Unity. Akẹ́ Adéọlá ọmọ Bọ́lájí ló ń sọjọ́ ìbílẹ̀ nìyí. A sọ pé ìgbọ́dún ọdún kan àmì o.